pẹ̀lẹ́ gbogbo ilé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣàlàáfíà lẹ́wà. Kí ni Títílọpẹ́ wá fẹ́ bá wa sọ lénìí? Níjọ́sí, mo bá àwọn olórí, mo bá wọn sọ̀rọ̀. Ní ọjọ́ ìní, ẹ̀yin ọmọlẹ́yìn, ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí. Ṣé ìwọ ń sọ pé ọ̀gá tà, ọ̀gá ọ̀tà, owó aláàárọ̀ àpé? Nítorí pé kò ń ṣe iṣẹ́ ẹ̀, ó wá ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, ò ń ṣe bó ṣe wù ẹ́. Ó gbàgbé wípé mo sọ fún wa, ọ̀gá kò lè di ọlọ́run, àmọ́ ọmọọṣẹ́ ní ọjọ́ kan òun náà á di ọ̀gá. Nígbà tí ìwọ náà bá di ọ̀gá, bó bá ṣe iṣẹ́ oníṣẹ́ sẹ́yìn, bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe iṣẹ́ ti ara ẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé ìdí iṣẹ́ ẹni òun láti mọ ni lọ́lẹ̀. Má sọ wípé torí pé ìwọ kọ́ ló ní iṣẹ́ yẹn, ó wá ń ṣe bó ṣe wù ẹ́. Pàápàá jùlọ, wọ́n ń san owó oṣù fún ẹ. Rí dájú wípé owó tí ò ń gbà yẹn, ẹ̀rí ọkàn tẹ̀lé. Nítorí tí ẹ̀rí ọkàn bá tẹ̀lé, wàá ṣe iṣẹ́ yẹn bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ. Wàá mọ̀ ní ọkàn ẹ wípé iṣẹ́ tí mò ń ṣe, mo máa gba owó ẹ̀. Owó tí mo dẹ̀ ń gbà á jẹ́ owó alálùbáríkà. Wọ́n sọ wípé owó èrú, ọjà èrú náà lèèyàn fi ń rà. Nígbà tó bá ń ṣiṣẹ́ tó ò ṣe bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, tó wá ń gbowó tó dẹ̀ nírètí wípé owó ìwà fi ṣe ohun tí ó dára, eléyìí máa nira lọ́pọ̀lọpọ̀. Nítorí ìdí èyí, ṣe iṣẹ́ tí wọ́n gbé fún ẹ bí ó ti tọ́, bí ó ṣe yẹ. Ẹlòmíràn, igi dá, ẹyẹ fò ni. A sọ wípé èmi kúkọ́ mo ní, tó bá wùn kó bàjẹ́, tó bá wùn kó má bàjẹ́, àmọ́ ìwọ lọ fi sí díẹ̀. Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ ọmọlẹ́yìn, rí dájú wípé àwọn ọ̀gá ẹ̀ tó wà níwájú, àwọn tó jẹ́ ọ̀gá ẹ̀, o bọ̀wọ̀ fún wọn. O ṣe iṣẹ́ yìí bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Jẹ́ olótìtọ́ níbi tí wọ́n fi ẹ́ sí. Wọ́n sọ wípé ohun kékeré pẹ̀lú fọkànbalẹ̀ pẹ̀lú òótọ́ ó dára ju ohun púpọ̀ èyí tí kò ní òótọ́ nínú lọ. Eléyìí ni ìmọ̀ràn kékeré tí wọ́n fẹ́ gba ìwọ ọ̀rẹ́ mi wípé gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn, jẹ́ ọmọlẹ́yìn rere. Nítorí pé ní ọjọ́ kan ìwọ náà wàá di ọ̀gá, wàá sì ní àwọn ọmọlẹ́yìn ẹ̀. Nǹkan tó bá dẹ̀ sì ṣe, òun náà ni ó máa gbà ní ọjọ́ iwájú. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ẹ má gbàgbé láti share fídíò mi. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Ó dìgbà.